Hello, viewers. We thank God for you. And we know you too will be thanking God for us. This is another opportunity He has given to us. May His name be praised in the name of Jesus. Amen. We thank God. We appreciate God for His faithfulness, for His mercies that endures from generation to generation. It's not by power, it's not by might, but by my spirit, said the Lord of hosts. We thank Him because His thought towards us is the thought of peace and not of evil, to give us a future and a hope. And I want to encourage you. The Bible says, I shall be like a tree that is planted by the rivers. And the rivers is this word of God. You are planted there. Your leaves will not wither. Whatsoever thing you do, you shall prosper. That is the word of God. Do you believe this? Do you agree with this? That is the word of God. And as you believe it, and invite people to sit with you and learn at the feet of the cross, the Lord will bless you. Double blessing and star on your crown in the mighty name of Jesus. Shall we just pray? Father, we thank you. You are God. From beginning to the end, there is no place for any argument. You are God forever. We worship you. You are God forever in this ministry, in our life. You are God forever. We appreciate you. We say, King of glory, be thou exalted in the name of Jesus. We are here today, O God. We say, Father, pass through us and reach out unto your children. Speak the word of deliverance. Open our eyes of understanding. We shall not remain the same in the mighty name of Jesus. Amen. Thank you, everlasting Father. In Jesus' mighty name, we have prayed. Amen. You are blessed. You are blessed. Can you remember the new topic we started last week? What is it? Kini. Can you remember? It's meant for young people. Oh, wa fun awon odo. And newly wedded couples. Ati awon to sese gbeyawo. Older men too can get something. Older women, you can get something. Awon na le ri nkan mu jade ninu re. When the word of God is coming forth. Ngba ti oro Olorun ba jade. God has virtue in them to give to as many that listens. Olorun ni ohun to fe mu jade nibe. The Lord will bless you. You remember what we did last? We said, we gave some beautiful things. What do you look for in a brother, sister, a man, a woman you want to marry? Ohun ti ayewo na ni pe kini ohun ti a fe wo ninu okun oko tabi aya. And we tried to talk to us why these things are necessary to look into it so that you have a blissful marriage and your life will be blissful. There will be progress in your life. Everything will work together for good in your life. Idi ask so fun wa pe idi ta fin se nkan won ni pe a fe ki ayo alafia ati igbadun ko farahan no aye wa. And we can see what is going on outside there. Marriage and not peaceful at all. By what we see as a counselor, we know what people are asking us and what they are bringing forth. Gẹ́gẹ́ bí agbani níyànjú nínú ìtọ̀rọ̀ ìgbéyàwó yìí, a rí wípé àlàáfíà ò pọ̀ nínú ìgbéyàwó. For peace to be. Ṣùgbọ́n fún àlàáfíà láti wà. That is why we are telling you this. Ìdí rẹ̀ ta fi ń sọ àwọn nǹkan wọ̀nyí fún yín. That it is very important for you and I. Pé ó ṣe pàtàkì fún ìwọ àti èmi. To hear this word so that the word can work out salvation in your life. Láti gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó lè ṣe iṣẹ́ ìgbàlà nínú ayé wa. I pray you will not hear in vain. Agbadura loruko Jesu e ni gbe ni agbonu. Everyone knows it is beauty. Gbogbo wa la mo nti an pe ni ewa. And when beauty is seen in you, every other thing will follow.
ati pe nigba ti ewa ba je jade lara re on gbogbo to ku atele. I will try to tell you that the beauty we are talking about is not physical beauty. A je kele ko yeye kesi mo pe nta so ki se ewa ti ode tabi ewa ta le fojuri. We are talking about the inner beauty. An so ni ti ewa ti inu. I would told you that if that inner beauty comes forth, something is happening in your life. I want we buy me. See what you need by your daddy. Oh, you see it in your personality. I really know re. Ege bi ede ni o. You see it in your character. I really know who was see re. You are strong. Waji alagbara. I pray as you listen, the Lord will bless you. Agbadura bi e tin teti. And for those of you who were not able to listen to us last week, please go on YouTube. Please go on YouTube so that you will flow with us. She won't find what you could tetsi siwa no set to koja bla lamfani yini. How are ye? And no sorry yelu jara and no sorry YouTube can a bubble bone tati so ni be. The Lord will provide for your need to buy data. Only one by ni yepadi eli data. In the mighty name of Jesus. Ni ruko Jesu Christi. And so what are we going for this morning after learning what we did last week? Kino ta fe wa meni baba yi leyin gbogbo nta ti keko lori re lose to koja. You know, I told you that physical beauty makes man insecure. Aso fun wa wi pe to ba je ewa ti ara yi lasan la fe wo ewa ta le fojuri yi ko fun ni labo. That is why some people you see them bleaching. Idi de te fi ri awon mi wa ni wa tun ma bora. They will pan a bit and pan a bit and pan a bit because they are not secure. Nitori wa e wa to ri wi pe wa koju wa kunu wa kenu wa mu ke kono yo tori kini won wo pe ko sa abu fa won afi ta won ba se gbogbo nkan won yi. So I pray that God will help you. Agbadura pe Oluwa yo ran yin lowo. And help me. A se ran wa pelu lowo. And because they are insecure, nitori wipe won ri pe ko si abo fun awon yi, they are uncertain. Won ri wipe ko si idaniloju papa. They want to put this add that to their beauty. Won wo pe ohun ta won le se ni pe je ka won se leyi ka koju ka kunu ka fe ka to ete se ko le mu ewa jade ninu awon. So we want to tell you now. Ṣugbọn nisisin ya fe je ki ikoye yin. What are the characteristics of beauty? Kini awon amuye tiewa? The characteristics of the inner beauty. Amuye tiewa ti inu. Why are we treating these two? Ati pe kini di ti a fi menu ba nkan wonyi? Because I want you to put yourself on a scale. Tori a fe ke gbe ara yin sori oṣuwọn. I know where you are. Ke mo ibi ti e wa. So that it will allow God to work on your personality and character. Ki e ba le gbe Olorun laaye lati sise lori aye yin ati iseda yin. There are some people who say they are born again. Awon miran wa ti won fenu ara won so pe ati tun awon bi. These inner beauties are not there. Ṣugbọn pelu atunbi ti won menu ba yi te ba wo aye won ewa ti inu yi ko si nibe. The characters is far fetched from them. Taban so ni ti ihuwasi won buru jayi. I pray that as you listen, agbadura pe be tin teti si wa, you will yearn and hunger thirsty for the inner beauty. Sheri o tan so ni ti ewa ti inu yi ajente mama pongbe fun tebi re si mama payin. The Lord will help us. Oluwa yo ran wa lowo. The first one that we want to talk about, ohun akoko ta fe menu ba, is generosity. Ohun ni ilawo of the heart. Ti inu. Generosity of the heart. Ise oko eni paya ti inu. Hey, when we talk about generosity, nigba ta ba nso ni ti sise oko paya ka lawo ka mura to lati yonda, we will be back after this time out. Aw pada sori afefe laipe. Integrat Academy, Crèche Nursery Primary and Secondary School, open doors since 2010.
located at number 8 Sewing Street, Ikeja, Lagos. Integrat Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Integrat Academic student the confident academic opportunities, strengths and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Integrat Academy, raise a child and shape the nation. Integrat Academy, raise a child and shape the nation. You are welcome back. E kaabo lekan si. What we are talking about is generosity. Ohun tan soro nipa re ni ilawo tabi isipaya gbogbo nkan. Oh, I want to put it on a plain language for you to understand. E je ka so lona to ma gba ye wa bayi. What is generosity? Ki la npe ni ilawo yi? Is a quality as well. Amuye ko le mu na o. Of being kind and generous. Ye le pe ke yo je ni to eni to le sore. It's a quality, just I've said. Amuye koni. Of a fact of being plenteous or large, have a large heart, large capacity to take in other people. Yen ni pe amuye to mu keyan ni ori ofe lati gboro lati le gbamora. Orisirisi nkan generosity ilawo tabi ifeseke ifesita you have a large heart koni aya to gboro for others for awon omiran for a sister or a brother who is willing to marry fun okunrin tabi obirin to mura tan lati gbeyawo what is generosity ki la wa le pe ni ilawo yi or what we can call a large heart tabi oko to gboro you must be able to take other people in to your situation pe o ye ko le faye le lati gba awon elomiran mora si ohun to sele si o when you are talking to some people to ba ba awon elomiran soro what my ears hear ohun ti eti gbo they are serious o se ni laanu o some will say awon mi na ni I'm not going to why should I allow my mother-in-law sister-in-law to come to my house kini mo se ma faye gba iya oko aburu oko egbon koko a ma gbe ni ile temi rara o I don't want their influence over my husband mi ti e fe ko nipa kankan lori oko mi the one they have had before I got married to him is then not now iyi ti won ti se po pelu ara won kemi to wa fe won igba yen niyan nisisiyin emi ti wole emi la lakoso and I do ask them awon bere lowo won bayi pe do you think your husband dropped from heaven bo nigba to o fe ipa ti won ni sisiyin se oko e jabo latoju oro ni I just think as I am coming in I don't want anybody and you got them when you see them you frown there is no good character to bring them in greet them speak to them when your father-in-law mother-in-law comes around you have no courtesy to give them oh mama papa welcome sir you take their whatever they brought to a room give them food you just frown because they didn't tell you that they were coming you are not a generous person and you don't have a large heart boya eni iru eni be nsin to se gbeyawo olo ofe ri won o da ngba to lo ofe ri won yi baba oko ede iye oko ede tabe gbo taba buro o moju o fun po oni ki na wa ta lo pe won ta lo ta ni ta lo so fun ko ti e to ma bo o gba won mora o gbe wo owo won o soro tutu si won o fi won joko o nje wo le fe je iye fi hàn wípé o lawo si won o de ni oko to gbooro lati gba won mora a lot of these things are happening you don't want to see your sister-in-law you don't want to see your brother-in-law all you just want is your own family but you want to see your own family ṣùgbọ́n gbogbo tí ìwọ kàn fẹ́ ni wípé ìwọ nìkan ọkọ rẹ àti ẹbí tara tiẹ gangan àwọn yẹn nìkan ló fẹ́ rí when they come around
you will smile and be playing. And when your husband does anything, you say, don't want to see my family. Do you want to see his own family too? You got our beat, see, everybody. Wahere, ini adu, waba washere, toko eba wasoroko, wani kufera webi tie, beri lo wala tie, no, she waferi ya webi oko tie bi. I have seen a lot. Atiri opo lopo. Please, you young ladies, that's why you can't find somebody to marry you. Idire, tepo opo lopo yon, odobi yon yon woyi, e tie woko to fefe yi. When some people are coming to me, what can I look for in a lady, and I'm telling them, they will come and say, I can't find it. Mba topo lopo bawa, Tawa bi mama pe, kini mo le wo, kini to soko mo fe ni aya, taba so fun wo, wei, wei, ah, wak pada wane, adegbe, mama, ah, ri, gugun te so yu, ah, wini no a wo biyo ni. You are all in the church. Bubu wako do wani u church ni yu. You don't have a large heart. Chiboko si yoko to boro. All that the pastor is preaching does not enter into you to transform your life. Bubu nti yu, pastor so, kuti e wonu okonyi, lati yi okonyi pada. You have just made up your mind and sealed your mind. You locked it with a key. Eko ti pinu re nu oko yin e ti fi re gboro ju aya yin e ti se ile ko oko aya yin le lati ma gbo kokon nun ton. And when there is problem, ti wa la ba wa sele, you are looking for who and people to prayer list to begin to pray for you. E wa ma wa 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 ladura ninu ijo ti o ma ba yin gbadura. I pray that God will liberate my listener. It's found in the men. It's found in the women. You don't have large heart. You are not generous. They don't even want to part with the money they have. They think it's not enough for my family. Who told you? If you are not generous, you can have more. Apolopo, eh, how would they be to get me? Oh, dear, tell me no one ye, eh, fair, feel if any kenny, ah, could it to fool me, could it to fair be me, can you so bear? No, but in Lawa, why the papa, my two will listen. Blessed are people that gives. Alapo ko full our tone fi funi. Because they will have more. Tori wa ni si. But when you tight your hand, sugbon nigba to ba ha owo re. Like when my father-in-law was alive, he says, the hand of the giver is up. Gege bi baba oko won gba to wa laye won ni owo afuni oke lo ngbe. So when you give, you will continue to grow and increase. Bo ba tin fi funi owo re ya ma ga soke ni ama da soke ni we na si ma gboro si. And when you refuse to give, sugbon nigba to ba ko to hawo pelu o no have there. When you spend that on it turn I pray that as you are listening to me, you will have a place to take in the word of God and ask God to transform your life. I'll be back after this time. Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Mohammed International Airport. Golf View Hotel and Suites is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation. Golf View Hotel and Suites. Bright and beautiful magical experience. You are welcome back. What are we trying to say before the break? We are talking about a generous heart. You don't know how to give. Oh, maybe I think fifuni. You have no large heart. Oh, nioko to boro. You have built boundaries around you, this and this, and the people I want to come into my home. You are My dear, whether you are a man or a woman, oba ajokunri tabi obirin to tete si wayi, God sees you. Olorun ri o. Listen to what he says. Iwo wa tete si en ti Olorun wi bayi. Inner beauty, ewa inu, it's not a thing we should play with. Ko se ta gbadọ fi sere o tabi fowo yepere mu. In 1 Samuel, ninu we Samuel kini chapter 16 ori ikere di ni ogun verse 7b ese keje to gbeyin re, for the Lord sees
not as man sees. Only nitori ti Olorun wo ki se bi eniyan ti wo. God sees you. Olorun ri o. He knows you. O mo knows your heart. O mo nu okan knows my heart. O mo okan mi. Man may not know you. Eniyan le ma mo. You may pretend to that man. O ti e le ma fara pamo fun eniyan that you are generous. Ni pe o lawo or hide yourself away from that woman. Tabi ke ko fara pamo fun obirin yen. That sister. Arabirin yen. But God sees you. Sugbon Olorun ri o. He knows you. Omo o. For a man looks on the outward appearance. Nitori pe eniyan ma wo ohun ti ita ta le foju ri. But God sees the heart of man. Sugbon Olorun wo okan eniyan. He sees your heart. Ori okan re. It's what you sow that you will reap. Eyi to ba gbe, ohun na lo ma ka. If you have a generous heart, to ba ni okan to gboro, God will give you a generous man. Olorun a fun o ni eni bi okan re. If you have a generous heart, to ba ni okan to gboro, God will give you a generous woman. A fun o ni obirin eni bi okan re. I pray, agbadura, that you will sow be wa gbe what is right. Eyi to dara, so that you will reap what is right. To ba le ka eyi to dara pelu. In the mighty name of Jesus. What are we talking about? Ile ta menu ba. Generosity. Ilawo. That is generous. Oko to lawo. A large heart. O ni oko to gboro. That is ready to take in all our problems. To lawo awon miran to gbogbo to ba ye ka to gba mora. There are problems in the family you are going to. Awon isoro le wa ninu ebi to fe wonu. Husbands, you must open your eyes. How would God help me in this family that I'm going in. Ọkọ gbọdọ le ma ronu ọkọ de pe bọ Ọlọrun se fe ran mi lọwọ lati ko ipa temi ninu ebi ti mo fe wo. Wife too, if God is leading you there is something God wants you to do in that family. Iwa ya pẹlu to ba se pe Ọlọrun lo ran ni tooto to ni ko wonu ebi na lo oju se ko wa to reti lọwọ re to gbọdọ se ninu ebi. You must fulfill purpose. O gbọdọ le mu wa si imuse ipinu Ọlọrun fun ọ lati wonu ebi. But maybe you talk with your friends and they are passing this ugly things to you. Boya ke se ni wa pe awon ore re, awon ore re wa bere si ko lawon eko buburu won yi. And they said don't take in anybody. Awon ni kini? Je ma fojule o, ma faye gbere keni o. They are planting seed of destruction into your life. Ti o ba mo, iru bi iparun mo gbe sinu re. Where the words you hear from people by the word of God. Nta fe ko mo ni pe iwo gbe wo dada oro to n gbo yi to se oro Olorun. Is it biblical? Shoba Bibeli. If it is in the word of God. Toba ti le ri ninu Bibeli. There is nothing you are looking for that is not in the word of God. Ba ko so nkun to wa ti o si ni oro Olorun. No, that God sees the heart of man. Tori pe Olorun a ma wo oko eniyan. Man may look at the outward. Eniyan le ma wo oju. Appearance. A le ma wo iri wa. Beauty. Ewa. But when they see you behave one time, they know you. Ṣùgbọ́n tó bá rí ọtọ òru wà lé ẹ̀kọ́ báyìí, wọ́n á mọ̀ pé kò sí nǹkan kan. You are not generous. Lawọ. The Bible says in Psalm 45. Nínú ìwé Sáàmù orí karùndínlọ́gbọ̀n àádọ́ta 13a. Ẹsẹ̀ kẹtàlá ipa àkọ́kọ́. A king's daughter is all glorious within. Òun ni ọmọ ọba, òun a máa ní ògo ti inú. Glorious within. Ògo ti inú. Generosity within. Ìlàwọ̀ tó ti inú wá. Is not the outward beauty. Kì í ṣe ẹwà ti ìta tá ọ dé. Inner beauty. Ṣùgbọ́n ẹwà ti inú. The glorious thing that is within you. Ògo tó jẹyọ tó wá láti inú ènìyàn. I pray. Àgbàdúrà. God will find this in you. Ọlọ́run yóò rí èyí nínú ayé rẹ. If you have been looking for husband. Bóyá wọ́n ń wá ọkọ. Or you've been looking for a wife. Tàbí ó ń wá aya. Maybe those things that they are seeing in you is pushing them away from you. Bóyá ohun tó ń rí nínú rẹ, òun ló ń tì wọ́n kúrò lọ́dọ̀ rẹ. Now look inward. Nísinsìnyí, ìwọ náà wá yí ara rẹ wò. Bang on the things outside show. Má wo ohun tara nìkan mọ́ nísinsìnyí. Look unto God. Ma wa wo Christi. And look at yourself. Ko wa ye ara rẹ. This word is coming to you. Ọ̀rọ̀ yìí ń jáde sí mi. So that you will assess yourself. Kí n lè gbé ara mi sórí òṣùwọ̀n. And go to God. Ko wa padà lọ bá Ọlọ́run. What these women are preaching. Ohun táwọn obìnrin wọ̀nyí ń bá mi sọ yìí. It's not in my life. Kò má sínú ayé mi. God, I want you to plant it into my life. Ọlọ́run mo fẹ́ kó wá gbìn sínú ayé mi báyìí. God is ready to help you. Ọlọ́run múra tán láti ràn ọ́ lọ́wọ́. He is ready to do what you will ask. Ó múra tán láti ṣe ohun tó ń béèrè rẹ. The Bible says before you ask.
ask. Bíbélì ní kí o tó béèrè. He knows those things you want to ask. Ó mọ nǹkan tó ń béèrè. But if you are pretending. Ṣùgbọ́n bó o bá tó bá kàn jẹ́ pé ṣe ló ń tan ara rẹ jẹ. God will not answer you. Ọlọ́run ò ní dá Ọlọ́run. Because he knows that you are a liar. Torí ó pọ̀ mọ́ ìpò òpùrọ̀ lásán ni ọ́. But mean it. Ṣùgbọ́n ìwọ fi sínú ọkọ rẹ pé ìwọ lóòótọ́. Is lacking in my life. Pé kíní yìí àdínkù sí nínú ayé mi. Help me. Olúwa jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Send help. Ó ràn lọ́wọ́ sí mi. I have seen myself. Mo ti rí ara mi bí mo ti rí. And when such things come your way. Nígbà tí àwọn nǹkan wọ̀nyí bá wá wá sọ́nà rẹ. You must remember. O gbọ́dọ̀ lè rántí. That you have had this word. Pé o ti gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. That you don't have a large heart. Pé o ò ní ọkàn tó gbóòórùn. You are not generous. O sì lawọ́. You are not giving. O kì í fi fún ni. Then begin to do it little by little in not one day. Wà wá bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ díẹ̀. As you do. Bó o ti ń ṣe. The Lord will meet your need. Olúwa máa bá ìní rẹ pàdé. And you see something happen. Wà wá rí pàmò àwọn nǹkan abẹ̀rẹ̀ sí ní ṣe ni. It is very important for you to live your life. Our God is beckoning unto you. Ọlọ́run wa ó pè ọ báyìí. Ọmọ tún mi. Ó ní ẹ wá sọ́dọ̀ mi. Oh, you like that labor. Ẹ̀yin tí ń ṣiṣẹ́. And a heavy lady. Tí adìẹrù wíwo lé lórí. You are a heavy lady. Adìẹrù wíwo lé ẹ lórí. Seeing yourself. Bí o ti rí ara rẹ. God sees you more. Ọlọ́run rí ọ ju bí ìwọ pẹ̀lú ti rí ara rẹ. So come to him. Nítorí náà wá sọ́dọ̀ rẹ. As you come unto him. Bí o sì ti ń wá. He will not cast you out. Kò ní ta ọ́ nù rárá. He will see on you. A fi àánú hàn fún ọ. Repent. Mo ní pìwàdà. And ye shall be saved. A ó sì gba ọkàn rẹ là. From our regular hostess Bisi Olowo and. Rẹmi Afolabi. We love you till same time next week. God bless you. Amen.